àsálà tàgbà màmá gbé. Àsálà tàgbà màmá gbé. Ọmọ mi Àkànní tí mò ń wò yìí o. Tóbi lọ́ba mi tèmi ń wò yìí o. Àsálà tàgbà màmá gbé. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Àní mo bọ́ wàrà bí èjì òwúrọ̀ o. Mo dé pápá bí èjì ìyálẹ̀ tẹ̀mí dé torí Alákànní. Àkànní o. Tóbi ló bá kú ọdún ní ọdún ayọ̀ ló sì máa ṣe. Èdùmàrè wá ní kí o fẹ́ ìjà ṣe mọ́. Lọ́dọọdún ní lásán lógúnlógún ọdọọdún nìkan sún lọ́gbọ̀n. Orí ọdún kò wá nílé ká má ṣe rọ́mùbí. Ká má ṣe rọ́mùbí lórí àtẹ ọmọ bẹ ìran ọbẹ níbẹ̀ sùn. Àtẹ́lẹsẹ̀ yá sí ìmáyà ẹnu wo. Orí òní ní sọjọ́ ìrẹ̀ gangan kórìjọ pẹ́lẹ́ yìí. Kórìjọ tán o. Kó wá sáláì tètè ní kú tí ń ṣe ìbalẹ̀ ọ̀rọ̀. Ìlọ́wádé ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀gbá ní sẹ́lẹ̀ o. Èrò tí ń bá rẹ̀bẹ̀ ọmọ ṣàfihàn. Ẹ̀gbá mo ní ṣàfihàn ọmọ gbogbo àkàlà. Ẹ̀yin ọmọbìnrin jẹ́ ogún ọlá. Òsínlẹ̀kùn palẹ̀kùn dé mi bó ná oríkì àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ilé ọmọ àrídì ogun lójú ogun ọmọ aṣẹ́ tí máa mú mi ní kíkan. Ẹ̀gbá ara kẹmọ̀ jó ẹ̀yin ọmọ máa jojo lọ́fà. Jojo lọ́fà tán kúkú lẹ́yìn ìjẹ́. Màá jó gbẹrú ní yóò máa jó gbẹrú ní sinmi ẹ̀kọ́ kìí sí nìyàn. Àkànní o ìwọ́n tí Olúmọ dádé owó orí ohun tí Olúmọ kò bí ọ̀rọ̀. Mi bá gbọ́n kọ́mọ tirẹ̀ sábẹ́ ìwé. Bàbá tí yín gbọ́ ó kọ́mọ tirẹ̀ sábẹ́ Olúmọ. Mẹ́ẹ̀ẹ́dé nítorí òkú ni nílé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ìwọ tó ní Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajókòó sùn. Ọmọ ajá ẹgbẹ́ yìí ọmọ fi karamfọ́rí inú. Ìbàdàn ìlú Ògúnmọ́lá alágbàlá jáyàjáyà. Àgbàlá ìbíkúnlé òun ló jókòó bàbá lómi lọ. Ìlú bá sọ̀rọ̀ Ògúnmọ́lá. Kìnìún tí ń bẹ nínú ilé tí ń dẹ́rù bara rẹ̀ níta gbangba. Ìlú Olúyọ̀lé eléjẹ́ ń sáré lè bẹ̀ lẹ́sẹ̀ kan. Ẹlẹ́yẹ lé lomi tí tẹ̀rù tọmọ láyé po wọ́n mu. Àṣẹ ìjìrẹ́ lomi abòmùbò wẹ̀ nílé Ìbàdàn nílé Olúyọ̀lé. Ẹ̀yin lọmọ Lágẹ̀lú. Ṣé mọ̀ pé bàbá yín nílò ta sílẹ̀ kógun ó tó dé. Nítorí tógun là ń kó Ìbàdàn là ń bẹ̀ kó má jagun mọ́ o. Títún bá ní ìfiwọ́ ogun ní kíkan. Ará ké ló lè gbà tajà lọ́lọ́sọ̀gbọ̀. Orí owó kiri wà ń lópinlẹ̀. Mẹ̀bí olópinlẹ̀ ní Ìbàdàn. Mẹ̀bí nílé yeye tó bí Olúmọ gangan. Àkànní ó ti sọdún èyí náà mọ̀ pé ká tó jọ péjú ṣẹ̀ṣẹ̀ ní ìsì. Ó mọ̀ bẹ ìran ọ̀bẹ níbẹ̀ sùn. Tọ́mọ wá níta ní kọrin ewì látẹ̀kọ́. Máa wí fún wọn wípé mo rí ike akẹ́wì ńlẹ̀ mi jẹ́ Ìjẹ̀ṣà òṣèré ní mi ò máa panà. Àtẹnigbó lọ́mọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀.